solo a tu amigo te digo a veces que no tengo mucho. Ogo mi saye tigalo ba mi gbe se mo pa nu lori gba lati wa nibi ipi ori ope yi le da ogo yen pada fun nitori pe awon ogun oran wa nibi tori na lo se wa tori na la se fun o ni message yi tori pe olorun fe se nkan kan ninu aye mi ati ipi ori ope yi o ba mi gbe. Ogo mi saye siga lo ba mi gbe ife oni ofe yo ba mi gbe ogo mi saye siga lo ba mi gbe komi komo laarin awo olorun gan eni ti o ba mura dada wa tan wa wa gan mo ko korin na ni. Àmọ́ yí ògbó náà ti páàkì nílẹ̀, ògbó ń sọ fún olóògbó ń sọ. Ìpè orí òkè yí ó bá mi gbé. Ògbó omi tó wá lọ́wọ́ rẹ̀ bá mi gbé. Ìpè orí òkè yí ó bá mi gbé. Ògbó omi tó wá lọ́wọ́ rẹ̀. Nítorí àkókò wa kò sí àkókò àkúrò lórí yẹn gbà mí. Alleluia. Nínú ìyẹn tòní sọ fún ẹnìkan pé egungun gbígbẹ mi yóò yè. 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 Nínú ìyìn òní ni egungun gbígbẹ mi yóò yè. Kí wọ́n kú. Egungun gbígbẹ mi yóò yè. Ó di dandan kó yè. Egungun gbígbẹ mi yóò yè. Wá ní àṣebá àtọ̀fẹ́ yin ọlọ́run ká jó mi. Bẹ́ẹ̀ bá tú àwọn pọ́pẹ́ tó ti ń jáde látìgbà ká sí yin ọlọ́run. Wàá mọ̀ pé ọlọ́run ń ṣiṣẹ́ agbára. Egungun gbígbẹ mi yóò yè. Ní olúwa ọlọ́run àmùmùgún wí. Ọlọ́run ayérayé. Ọlọ́run orí òkè yìí. Ọba tó ń sòkú dalayé. Ọba tó máa bóyún bí wẹ́rẹ́. Àgbẹ̀dọ́ lọ́mọ méje. Agbára yẹn wà síbẹ̀. Iṣẹ́ ìyanu yẹn wà síbẹ̀. Orúkọ yẹn ṣiṣẹ́ agbára. Tó o bá gbẹ̀gbọ́, ó yẹ sọ wípé yóò yè. Iṣẹ́ rẹ yóò yè. Ayé rẹ yóò yè. Ayé ọmọ rẹ yóò yè. Ayé ọkọ rẹ yóò yè. Ayé ìdílé rẹ yóò yè.
alaye ka ohun oluwa o wi pe izika ja egogun wo yi aleye oni oluwa olorun iwa lo le mo titori po ohun to soro gba kan ni kini o le se laye ra ki lo ti dokun ninu aye ra ki lo ti dokun ninu isara. Just
tite nitori ju eri lo wa olorun to ba ti eri ele elowo ti wa nibi nayin la koja hana ni shilo o wa korin kan ti mo ko ni iroyin ayo dabi nana ba mo ri ko lo ba so wi pe eri Oh,
you can go. What you any yet show more? Oh ya bani ko ju sani ya. Oh ya bipe chamoru oluwa. Emile Larry Cohn.
Oh, yes, Emil Larico. Emil Larico.